pa bàbá ni ṣé kí n sọ àwọn tó pa bàbá fún yín. wọ́n ò tún pé. olóòtú ṣé kí n sọ àwọn tó pa bàbá fún yín. ìyá tó bí mi wà ń bẹ o. Ọlọ́run. Àbẹ̀ní agbọ́n pa bàbá. ìyá agbọ́n kọ́ wà náà tó pa bàbá àwọn ni mò ń kà fún ìyá agbọ́n kọ́ wà náà tó pa bàbá. bẹ́ẹ̀ ni ẹgẹrẹ wà náà tó pa bàbá atọ́ aṣẹ́kùn wà náà tó pa bàbá jùmọ̀kẹ́ létékété wà náà àwọn tó pa bàbá kọ́lédowó ìyá kọ́lédowó ó wà náà tó pa bàbá òyìnbó yìí bẹ́ẹ̀ ni òyìnbó yìí wà náà tó pa bàbá gbogbo àwọn ọ̀jẹ̀ tíátà ló pa bàbá bẹ́ẹ̀ ni a máa lọ kó wọn o nítorí mo sì máa ró wọn o. ẹ máa túrú wọn bọ̀ wọ́n ti sun wọn náà. ẹ fi wọn sílẹ̀ mo modern life tá à ń rókù sí ni wọ́n máa sun òkú ká tó rókù gbogbo àwọn tó pa bàbá yẹn mo máa fọlọ́pàá kó wọn nítorí baby boyfriend mi ni ọmọ ọdún mélòó ni tó fi pa. bàbá jẹ́ èèyàn òyì ó jẹ́ èèyàn ẹ̀yẹ tó jẹ́ pípa tí bàbá wà láyé ayé yẹ bàbá àti ọmọ tó bí àwọn ọmọ tí ò tiẹ̀ bí tó bí nídìí tíátà ó ṣàánú bàbá dọjú ogbó ni bẹ́ẹ̀ ni ṣé ti ìyá rainbow ni mo fẹ́ sọ ni tí tẹ Folúkẹ́ Dáramọ́lá ni mo fẹ́ sọ ni tí Adédoyin Àmọ́dù ṣóhun ni mo fẹ́ sọ ni àbí àwọn èèyàn bẹ́ẹ̀ ni mo fẹ́ sọ nídìí iṣẹ́ yìí ni tó jẹ́ pé ó kẹ́ bàbá dọjú ogbó ni nítorí ìwà bàbá ni ṣe rí àgbà tó bá jẹ́ àgbà gidi abọ́mọdé jẹ́ abágbàjẹ́ ṣe rí bàbá mo fìgbésí ayé bàbá tọrọ ṣe tí wọ́n rí kú tí bàbá kú ṣé mo sọ pé bàbá gbádùn títí dọjọ́ ogbó ẹ̀ ni bàbá tún wá kú ìrọ̀rùn ẹ̀ tún wá wọjọ́ tí bàbá kú tí mo ṣe gbọ́gbọ́ pé bàbá kú báyìí mo sá fún location mo lọ sí ibẹ̀ straight ni torí ọ̀nà máa sin wọ́n ní 4 mo láti lọ síbẹ̀ ẹ wá wọ àwọn ọ̀nà ẹ wá gbọ́ kọ́mẹ́ǹtì táwọn èèyàn sọ mo wà fọ́ọ̀sì láti sọ pé mo wà fọ́ọ̀sì láti sọ pé tó bá jẹ́ lóòtítọ́ àti òdodo ni màláìkà máa ń kọ àwọn nǹkan tí èèyàn bá ṣe sílẹ̀ wípé straight sòsé ni bàbá máa lọ sí àlùjọ́nà onídẹ̀ra nítorí gbogbo èèyàn kò sí ẹni tó sọ̀rọ̀ bàbá láì dáa níbẹ̀ gbogbo èèyàn kàn sọ̀rọ̀ bàbá dáadáa ni èèyàn ń sọ̀rọ̀ bàbá dáadáa ni èèyàn ń sọ̀rọ̀ bàbá jẹ́ èèyàn gidi ó dẹ̀ jẹ́ èèyàn yìí bàbá jẹ́ èèyàn gidi bàbá dẹ̀ jẹ́ èèyàn yìí tó yẹ pé bàbá ṣe ń ṣe in fact gbogbo wa pátápátá nídìí iṣẹ́ ìlànà fi ọlá bàbá tọrọ èmi máa ń pe bàbá nígbà tí bàbá wà láyé tí bàbá ṣaṣẹ́ ni mo wà láyé mo máa ń pe bàbá ní baby boyfriend mi bẹ́ẹ̀ baby boyfriend mi ni máa ń pe bàbá nígbà mi ta bá lọ pàṣípà màmá bá wọn màmá gbé wọn lẹ́nu jọ màmá bá wọn ṣeré so ṣe rí táwọn èèyàn máa sọ pé igi tó tó ń pẹ́ ń gbó irọ́ ni bó ṣe wọn Ọlọ́run ló ń ṣọlá ni igi tó tọ́ máa ń pẹ́ ní gbó bàbá tọ́ ẹ ṣe bàbá Ṣaṣolúmọ ó tọ́ ó dá níwà ó dá lẹ́wà ó dá ní gbogbo nǹkan ó dẹ̀ pẹ́ bàbá jẹ́ 102 years ni bàbá ẹ wá jọ nítorí Ọlọ́run kò ṣánkú o ó dẹ̀ jẹ́ nǹkan tó hùn ó dẹ̀ gbégbé àlàáfíà ó dẹ̀ rọmọ tọ́jú ẹ̀dọ̀jọ́ ogbó ó ń pe ọmọ wọn kan ní ìwà làwa máa ń pè Túráyọ̀ ìwà tọ́jú bàbá dọjọ́ ogbó kẹ̀kẹ́ wọn máa sọ pé àwọn artist tí mo dárúkọ bí ìyá Arèbù Folúkẹ́ Dáramọ́lá Adédoyin Àmọ́dù àwọn bẹ́ẹ̀ ń tọ́jú bàbá títí dọjọ́ ogbó ni kì í ṣàwọn nìkan o àmọye àwọn èèyàn lamẹ́ríkà all over the world ló ń sẹ́ndì owó sí bàbá wọ́n tọ́jú bàbá títí dọjọ́ ogbó ni ojú bàbá dá ẹ̀yìn bàbá sunwọ̀n kò dẹ̀ kúkú ẹ̀ sí Ṣaṣolúmọ kúkú ẹ̀ sí o so ẹni tí ojú ẹ̀ dá ẹ̀yin ẹ̀ náà nígbà tí wọ́n wẹ bàbá tán báyìí tó gbé bàbá sínú ìsàrè ti gbé bàbá sínú ìsàrè báyìí tó gbé bàbá sínú ìsàrè òjò yẹn rọ̀ níwọ̀nba kẹ́ ẹ lè mọ̀ pé ara tútù ìrọ̀rùn àti ìdẹ̀ra ni bàbá máa fi dọ́dọ̀ Olódùmarè kò wá sí ẹ̀dá kan tó sọ̀rọ̀ bàbá Ṣaṣolúmọ láì dá so mo fi ìgbésí ayé bàbá Ṣaṣolúmọ mo fi tọrọ torí bàbá ọtọ́jú ẹ̀ dọjọ́ kú ló dẹ̀ jẹun dọjọ́ kú ló dẹ̀ gbádùn dọjọ́ kú ni ayé ẹ̀dá ọ̀run ẹ̀sùn. gbàtẹ́ pé ọjọ́ tí wọ́n kú náà ni wọ́n sin wọ́n àwọn mùsùlùmí lọ́mọ sábà sí bẹ́ẹ̀ báwo ni ti bàbá ṣe yẹ ṣé mùsùlùmí náà ni bàbá ni. Mùsùlùmí ni bàbá lọ Mẹ́kà mùsùlùmí kódà àwọn àfáà bíi oríṣìí méjì ló wá kírun sí bàbá lára bàbá lọ Mẹ́kà náà mùsùlùmí ni wọ́n. ọ̀dọ́ àgbọ̀ yé Ṣaṣolúmọ pé kírì. mo ṣe bí orúkọ fíìmù ní Ṣaṣolúmọ àgbákò tẹ̀ ń wí yẹn. àgbákò làmọ̀ sọ Ṣaṣolúmọ yẹn mo lórúkọ tuntun. wọ́n lè jẹ́ Christian kó dẹ̀ change sí Muslim bàbá lọ Mẹ́kà mùsùlùmí gidi ni bàbá o. bẹ́ẹ̀ ni aago 4 lọ sí wọn mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ràn mí lọ́wọ́ torí àwọn èèyàn máa ń ràn mí lọ́wọ́ gan-an àkọ́kọ́ mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ bàbá mi
ọmọ bàbá mi Olúwafẹ́mi Omilani òun ló máa ń sọ pé ẹ bá wa wá lágbájá lọ àárí bẹ́ẹ̀ ni Olúwafẹ́mi Omilani ọmọ bàbá Omilani ẹ mọ̀ pé tí bàbá bá sùn wọ́n á bí àwọn alálùbáríkà Omilani bàbá mi tí mo tú àlè mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárí kan àwọn bàbá alálùbáríkà ní tó bímọ ìdùnnú Olúwafẹ́mi Omilani yẹn ló máa ń sọ pé àrí Amina Eleha àrí lágbájá bá wa wá star kan lọ bá wa wá star kan lọ ní Kúnlé Afọ́dù náà fi wá mi wá nígbà tí Kúnlé Afọ́dù wá mi wá òun náà ṣe náà wà níwà pẹ̀lú òun ló jẹ́ kó máa lò mí nísìn lẹ́yìn náà Bíọ́lá Ìyànká tó ń pè ní Bíọ́lá Adébáyọ̀ ó pè mí sí talk to be sáà mo rẹ́rìn kó ń bẹ́ẹ̀ ni mo sì ń rẹ́rìn tí talk to be dọ̀lọ́ lọ́la ṣé wọ́n ráwọn tí mo kà sílẹ̀ yìí àti àwọn tó wá ń ṣe mí láàánú tó yẹ pé wọ́n dáwọ́ ìbànújẹ́ fún mi owó ayọ̀ ló ń fún mi pé àfúnyín lélẹ̀ ìtura àti wòye lórí rẹ̀ àti àwọn tó wá fún mi láwọn owó yẹn àti àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo wá dárúkọ yìí Olúwafẹ́mi Omilani Kúnlé Afọ́dù Bíọ́lá Adébáyọ̀ gbogbo wọn ò mà ní sunkún àti àbúrò mi kan náà tí wọ́n wà ń bẹ̀ Dípọ̀ Ọládipúpọ̀ Ọlájídé ọ̀kan láwọn òun dìdí dísáínà ló máa ń ránṣọ fún rẹ̀ ló máa lọ ra aṣọ fún rẹ̀ ló máa dísáìn ó máa kó fún mi ni kódà bẹ́ẹ̀ dé tí mo ṣe kọjú òun ló ṣe fún mi tó káṣọ fún mi tó ṣe gbogbo ẹ̀ so àwọn tí mo dárúkọ ìwọ̀n ò ní sunkún tí ayé bá ń jáyé táyé sunkún òun ò jáyé mọ́ ò ní sunkún gbogbo àwọn tó ń ṣe mí láàánú ọ̀ mà ní sunkún ìbànújẹ́ kéré ó tóbi kò ní tọ́ sí yín ayé ò ní dáwọ́ ìbànújẹ́ fún yín bẹ́ẹ̀ ṣe ń fún mi lówó ayọ̀ tọkàntọkàn pé fáǹsì wa àǹtí àsẹ́ǹdì kìíní àtàwọn tó ń fìpàṣẹ wọn náà ṣe fún mi ẹ ò ní sunkún èmi náà wà ní sunkún ìbànújẹ́ kéré tóbi kò ní tọ́ sí yín olóòtú ẹ̀yin náà ò ní sunkún gbogbo àgbáńlá yóò ní sunkún Jésù Olúwa wa lọ́la láwùláwà lákòótá ìlàbílà láìsí eriwo ya àyàgbó àyàtọ̀ àyàjẹ àyàmú bẹ́ẹ̀ ni mẹ́ta lọ́kan ni iṣẹ́ tá à ń ṣe yìí kò fi àyè sílẹ̀ pé ẹ̀sìn kan mo ṣe ẹ̀sìn kọ́kọ́ ni mo ṣe nítorí gbogbo wọn lolólùfẹ́ wa tá a bá sọ pé à ń ṣiṣẹ́ mi nílànà Kristẹni à ń ṣiṣẹ́ mi nílànà Mùsùlùmí à ń ṣiṣẹ́ mi ní ìlànà ẹ̀sìn àbáláyé ẹ wá àjọta ni mo fẹ́ ètì mẹ́tẹ̀ẹ̀ta ni mo dìbò fún mẹ́tẹ̀ẹ̀ta ni mo ń ṣe Ọlọ́run dẹ̀ fi gbé mi kó dẹ̀ fi gbé mi dọ̀jú ogbó mi ẹ máa bá wa wo FRNTV fún ìtàn àbáláyé fún ìtàn ìṣẹ̀ṣe fún àwọn ìtàn lóríṣiríṣi fún àwọn ìtàn mánigbàgbé àwọn míì tí wọ́n ti bí tẹ́ ẹ̀ tí mọ̀ tàn ẹ máa bá wa wo kẹ́ lè máa gbọ́ tàn kẹ́ lè máa mọ gbogbo ẹ̀ kí gbogbo ẹ̀ lè ṣe kí ni kó lè sẹ̀